Live from Wells Broadcasting House along Galafi Avenue, Oliole State, Ibadan. I am Toby Obuaje. First, the headlines. House faces pressure to summon Gbajabiamila in fake agency probe. IGP Disu redeploys 10 AIG in major police shakeup. Paul Biya under fire for extended trip to Geneva. Iran condemns Ukraine over Caspian Sea attacks. And in the ever exciting world of sports, NFF AFC Toronto condemns racist abuse of Super Falcons Okoronkwo. Those are the headlines. Now the news in detail. The House of Representatives ad hoc committee investigating the controversial Presidential Foreign Investment Promotion Council is facing growing calls to expand its probe staff to the President, Femi Gbajabiamila. Lawmakers have also directed the Inspector General of Police to produce the alleged promoter of the non-existent agency, Adeniyi Adeyemi, for questioning tomorrow. The committee issued a directive on Monday after hearing testimonies from top government officials, including the head of civil service of the Federation, Didi Walsin Jack, Budget Office Director General Tanimu Yakubu, senior officials of the Central Bank of Nigeria, the Office of the Accountant General, and the Nigerian Police Force. Adeyemi, who has reportedly been in police custody for more than 2 weeks, is expected to appear before the committee on Wednesday to respond to questions arising from the ongoing investigation. Inspector General of Police Tunji Disu has carried out a major reshuffle within the Nigerian Police Force, approving the immediate redeployment of 10 Assistant Inspector General of Police AIGs to key operational, administrative, and training positions across the country. The latest posting, which takes immediate effect, are part of efforts to strengthen leadership across strategic police formations and improve coordination within the force. A police wireless directive issued from the federal headquarters in Abuja yesterday instructed all affected commands and departments to implement the changes without delay. Police authorities stressed that every officer concerned is expected to assume duty immediately in line with the directive. The Senate has clarified the provision prescribing penalties for preaching, hawking, and trading inside commercial vehicles is not a new law, but an existing section of the Federal Road Safety Commission Act that has been in force since 2007. The clarification follows public criticism of the proposed Federal Road Safety Corps Amendment Bill 2026, which retains a 50,000 naira fine for anyone convicted of the offense. The proposed amendment sparked widespread reaction from religious groups, opposing parties, and civil society organizations, with many expressing concerns that it could restrict religious activities and further burden Nigerians facing economic hardship. Responding to the controversy, Senate leader Okpeyemi Bamidele said the provision had been misrepresented, stressing that the bill does not criminalize public preaching or introduce a new offense, but simply retains an existing provision aimed at promoting safety in commercial vehicles. Questions are mounting in Cameroon over the prolonged absence of Paul Biya, who has been in Switzerland for several weeks. An official statement says that the 93-year-old
leader traveled to Geneva on June 7th for what was described as a short private visit with his wife. The Cameroonian government has dismissed speculation about his health, insisting the president is well and denying reports that he was hospitalized. However, opposition figures says his continued absence has created an institutional vacuum with calls for a formal process to determine the temporary or permanent incapacity of a sitting president. President Biya, the world's oldest serving head of state, has ruled Cameroon for more than 4 decades. His extended stays abroad have previously drawn criticisms, including a 50-day absence from the country in late 2024. Quote, a judge in the United States has ruled that musician David will stand trial over the murder of a 14-year-old girl whose remains were found last September in a vehicle linked to him. The decision followed a 5-day preliminary hearing in Los Angeles, during which prosecutors presented witness testimony and photographic evidence. The singer, whose legal name is David Anthony Burke, has pleaded not guilty to the charges of murder and sexual assault. Prosecutors allege Burke fatally stabbed the teenager before dismembering her body following years of sexual abuse. He is due to be formally arraigned on August 31st, with the trial expected to begin within 90 days. Iran has strongly condemned Ukrainian President Volodymyr Zelensky after he announced that Ukrainian forces had struck vessels allegedly linked to Iran in the Caspian Sea, an attack Tehran says killed one sailor. Iran's Foreign Ministry spokesperson Ismail Baghei described Zelensky's action as reckless, warning that such moves could have unpredictable consequences for Ukraine and the wider region. He also insisted that the Strait of Hormuz remains closed due to what he called U.S. aggression and the continued lack of security in the region. The remarks comes as diplomatic efforts continued to prevent renewed conflict following a pause in U.S. strikes on Iran after nearly 2 weeks of escalating attacks. And in case you're just tuning in, this is the World News. This is the World News on World Radio 89.3 FM, your preferred wholesome radio. In the ever exciting world of sports, the Nigerian Football Federation and Canadian club AFC Toronto have condemned the racist abuse directed at Super Falcons midfielder Esther Okoronkwo on social media following the theft of her money during the 2026 Women's Africa Cup of Nations in Morocco. A hotel worker was arrested after stealing cash belonging to Okoronkwo. Moroccan authorities recovered the money, returned it to the player, and sentenced the offender to 6 months in prison. Despite the swift action, the midfielder was later targeted with racist comments and monkey emojis online. In a separate statement, the Nigerian Football Federation and AFC Toronto described the abuse as unacceptable and reaffirmed their support for the Nigerian international, stressing that racism and discrimination have no place in football or the society. And that's it on the World News at noon. Before we end the news, here are the highlights. The House of Representatives ad hoc committee investigating the controversial Presidential Foreign Investment Promotion Council is facing growing calls to expand its probe by inviting the Chief of Staff
to the President, Femi Gbajabiamila. Inspector General of Police Tunji Disu has carried out a major reshuffle within the Nigerian Police Force, approving the immediate redeployment of 10 Assistant Inspector General of Police AIGs to key operational, administrative, and training positions across the country. Questions are mounting in Cameroon over the prolonged absence of the President Paul Biya, who has been in Switzerland for several weeks. An official statement says the 93-year-old leader traveled to Geneva on June 7th for what was described as a short private stay with his wife. Iran has strongly condemned Ukrainian President Volodymyr Zelensky after he announced that Ukrainian forces had struck vessels allegedly linked to Iran in the Caspian Sea. An attack, Tehran says, killed one sailor. In sports, the Nigerian Football Federation and Canadian club AFC Toronto have condemned the racist abuse directed at Super Falcons midfielder Esther Gurunko on social media following the theft of her money during the 2026 Women African Cup of Nations in Morocco. The bulletin was compiled and edited by Kole Olowu. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. I am Toby Obuaje. Thank you for listening and God bless you. Efile Emma Yukuro, Wells Radio 89.3 FM. Níbẹ̀ gangan lẹ́wà. Nǹkan wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? West Radio 89.3 FM. Kànga Àgbẹ̀màgbẹ̀. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì Kànga Àgbọ̀nmágbẹ̀ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ṣáájú ẹgbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé aṣòfin ni wọ́n ti ń kojú òfúngún mọ́ lórí pé kí wọ́n pe Gbajabiamila nípa ìwádìí àjọ ayédèrú PFIPC. Ọ̀gá àgbà ọlọ́pàá Diso ló ti ṣe ìtújáde síta àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá 10 níye nínú àtúntò eléyìí tó bá iléeṣẹ́ ọlọ́pàá. Paul Biya ló ti wà lábẹ́ ìfojúwiná lórí ìrìn àjò ọlọ́jọ́ gbọọrọ lọ sílùú Geneva. Iran bu ẹnu àtẹ́ lu Ukraine lórí ìkọlù orí omi òkun Caspian. Nínú ìròyìn eré ìdárayá ní àgbáyé, àjọ tó ń rí sí ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù AFC Toronto ó ní wọ́n ti bu ẹnu àtẹ́ lu èébú ẹlẹ́yàmẹ̀yà sí agbábọ́ọ̀lù ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons Okoronkwo. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin tí wọ́n ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ àjọ PFIPC ó ní wọ́n ti ń dojúkọ ìpè ọlọ́kọ̀ọ̀kan òjọ̀kan láti jẹ́ kí ìwádìí wọn ò fẹ̀jú sí i nípasẹ̀ fífi ìwé pe olórí òṣìṣẹ́ ààrẹ yún Fẹ́mi Gbajabiamila láti wá sọ tẹnu ẹ̀. Àwọn aṣòfin ọ̀hún ó ní wọ́n darí ọ̀gá àgbà ọlọ́pàá láti pèsè ẹni tí wọ́n fẹ̀sùn kàn tó ń pe ara rẹ̀ ní alákòóso àjọ náà, ìyún Adéníyì Adéyẹmí, láti wá dáhùn sí àwọn ìbéèrè wọn ní ọ̀la òde yìí. Ìgbìmọ̀ ọ̀hún wọ́n fàṣẹ náà léde lọ́jọ́ Ajé lẹ́yìn tí wọ́n gbọ́ ẹ̀rí àwọn tó jẹ́ aláṣẹ lókè lẹ́nu iṣẹ́ ìjọba. Lára wọn ni olórí òṣìṣẹ́ ìlú yìí Dídí Wilson Jack tó fi mọ́ olùdarí iléeṣẹ́ ètò ìnáwó Tanimu Yakubu, ọ̀gá àgbà nílé ìfowópamọ́ àpapọ̀ ìyún CBN tó fi mọ́ iléeṣẹ́ olùṣírò owó àgbà orílẹ̀-èdè yìí tó ń ti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Adéyẹmí
ẹni tí ìròyìn gbé pé ó ti wà lákàtà àwọn ọlọ́pàá fún nǹkan tó ti ju bí ọ̀sẹ̀ méjì lọ wáyé ó ní wọ́n ń retí kó farahàn níwájú àwọn ìgbìmọ̀ náà bó bá di ní ọjọ́rú láti fèsì sí àwọn ìbéèrè tí ń jẹyọ jáde lórí iṣẹ́ ìwádìí tí ń lọ lọ́wọ́ náà. Ọ̀gá àgbà ọlọ́pàá Túnjí Dìísù ló ti ṣètò àtúntò láàrin iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà pẹ̀lú bó ti buwọ́lu ìtújáde síta lójú ẹsẹ̀ fún àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá 10 níye lọ sí àwọn ibi tó ṣe kókó lórí ìṣàkóso iṣẹ́ tó ń ti ètò ìkọ́ni jákèjádò orílẹ̀-èdè yìí. Ìgbésẹ̀ ọ̀hún tó bẹ̀rẹ̀ sí ní múlẹ̀ lójú ẹsẹ̀ òun ló jẹ́ lára akitiyan láti fi kún okun ipa adarí nínú iṣẹ́ ọlọ́pàá tó ń ti ìmúdára àkóso àti àmójútó láàrin wọn. Àṣẹ ọ̀hún tí wọ́n fi ránṣẹ́ láti olú iléeṣẹ́ ẹ̀ka aláàbò náà eléyìí tó wà nílùú Àbújá òun ló pa á láṣẹ fún àwọn ẹ̀ka ìpàṣẹ tí ọ̀rọ̀ náà bá kàn láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìmúṣẹ àyípadà náà láìsí ìdílọ́wọ́ tàbí ìdádúró kankan. Ilé aṣòfin ti ṣàlàyé ọ̀rọ̀ lórí òfin tó ń tọ́ka sí ìjìyà fún ìwíwàásù àti pípolówó ọjà àti ìṣòwò nínú ọkọ̀ akérò. Wọ́n pé kì í ṣe òfin tuntun ṣùgbọ́n ó jẹ́ ohun tó ti wà nílẹ̀ nínú ìwé òfin àjọ tó ń rí sí ètò ààbò ojú pópó ìyún àjọ FRSC láti ọdún 2007. Àlàyé wọn ọ̀hún ló wáyé lẹ́yìn ọ̀rọ̀ kòbákùgbé ìlú lórí àbá òfin àjọ FRSC tí wọ́n ṣàtúnṣe rẹ̀ tọdún 2026 èyí tó ní owó ìtanràn $50,000 lórí fún ẹni tó bá ti rúfin náà. Àtúnṣe ọ̀hún ló sì ti fa oríṣiríṣi èsì látọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn, ẹgbẹ́ òṣèlú alátakò tó ń ti àwọn àjọ ìlú pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe ń ṣàfihàn ìkọminú wọn lórí pé ó lè dínà mọ́ ìgbésẹ̀ ẹ̀sìn tó ń ti pé ó lè túbọ̀ fi kún ìdojúkọ ìnira ọrọ̀ ajé táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Ní ìdáhùn sí ọ̀rọ̀ tí ń káàkiri ọ̀hún, olórí ìgbìmọ̀ asòfin Ọpẹ́yẹmí Bámidélé sọ̀rọ̀ lórí báwọn ènìyàn ṣe ń si òfin náà túmọ̀ pẹ̀lú ìtọ́kasí pé òfin ọ̀hún kò mú ìwàásù ìta gbangba bí nǹkan ọ̀daràn o bẹ́ẹ̀ kò sì ní í ṣe pẹ̀lú àfihàn ẹ̀sùn tuntun ṣùgbọ́n ó ṣe ìmúdúró òfin eléyìí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ lórí ìmúdára ètò ààbò nínú àwọn ọkọ̀ akérò. Ìbéèrè tí ń ròkè sí nílùú Cameroon látàrí bí oríṣiríṣi ìbéèrè ṣe ń ṣẹyọ lórí àìsínílé ọlọ́jọ́ gbọọrọ ààrẹ orílẹ̀-èdè náà yan ààrẹ Paul Biya ẹni tó ti wà nílùú Switzerland fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ tí ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn aláṣẹ fi léde pé olórí ọ̀hún ti ṣe ẹni ọdún 73 ó rìnrìn àjò lọ sínú Geneva lọ́jọ́ 7 oṣù kẹfà fún tọ́júwe bíi ìsinmi àbẹ̀wò ráńpẹ́ sí ọ̀dọ̀ aya rẹ̀. Ìjọba ìlú Cameroon ó ti kọ̀ gbogbo awuyewuye léè tí ń lọ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìlera ààrẹ náà tí wọ́n sì ń dúró lórí pé nínú ara pípé tó ń ti àlàáfíà ara ni ààrẹ ọ̀hún wà tó ń ti bí wọ́n ti ṣe kọ àwọn ìròyìn èyí tó ń tọ́ka sí pé ilé ìwòsàn ò ní ó farapamọ́ sí. Ẹ̀wẹ̀ àwọn olóṣèlú alátakò wọ́n fọ̀rọ̀ léde lórí wípé ìtẹ̀síwájú láti mọ̀ sí ilé ààrẹ náà ó ti ń dá nǹkan sílẹ̀ pẹ̀lú ìpè fún ètò ilé tó bá yẹ lórí agbára ojúṣe ààrẹ náà. Ààrẹ Biya ló jẹ́ olórí ìlú tó pẹ́ jùlọ nípò lágbàáyé látàrí bó ti ṣe darí ìlú Cameroon fún ohun tó ti ju bíi 40 ọdún lọ wáyé. Adájọ́ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ti dájọ́ wípé olórin David yóò farahàn ní ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìpànìyàn tó ní í ṣe pẹ̀lú ọmọbìnrin ọdún 14 tí wọ́n rí gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án nínú ọkọ̀ ilé tí wọ́n tọpasẹ̀ rẹ̀ mọ́ ti akọrin náà. Ìpinnu ọ̀hún ló tẹ̀lé ìgbẹ́jọ́ ọlọ́jọ́ 5 nílùú Los Angeles níbi tí àwọn agbẹjọ́rò ti ṣàfihàn àwọn ẹ̀rí tí àwọn ẹlẹ́rìí tó ń ti àwòrán tó dàbí ẹ̀rí. Akọrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ David Anthony Buck ló ti bẹ̀bẹ̀ pé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun lórí ìṣeni bí ò ti yẹ nípa ìbálòpọ̀ tó ń ti ìpànìyàn. Agbẹjọ́rò ìjọba wá fẹ̀sùn kàn án fún pé ó gún ọmọbìnrin náà kó tó di wípé ó pín ẹ̀yà ara rẹ̀ yẹ́lẹyẹ̀lẹ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń bá a ṣe ìṣekúṣe lọ́nà àìtọ́. Ètò ìfarahàn rẹ̀ níwájú ilé ẹjọ́ ó ní yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹjọ pẹ̀lú ẹjọ́ ọ̀hún tí wọ́n ń retí kó bẹ̀rẹ̀ láàrin 90 ọjọ́.
nínú ìròyìn ilẹ̀ òkèrè Iran ti bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky lẹ́yìn tó kéde pé àwọn ọmọ ológun Ukraine ṣèkọlù sí ọkọ̀ ojú omi tó ní í ṣe pẹ̀lú Iran lórí omi òkun Caspian. Ìkọlù tí Tehran pé ó ti gbẹ̀mí lẹ́nu awakọ̀ ọkọ̀ ojú omi kan. Agbẹnusọ iléeṣẹ́ ìjọba lórí ọ̀rọ̀ òkèrè ìlú Iran Ismail Bagel ó ṣàpèjúwe ìgbésẹ̀ Zelensky bí ìgbésẹ̀ aláìbìkítà eléyìí tí ó lè ní ìgbẹ̀yìn àìròtẹ́lẹ̀ fúnlùú Ukraine. Bẹ́ẹ̀ náà ló tún wá dúró lórí pé ojú ọ̀nà ìkọjá lórí omi Strait Hormuz yóò ṣì wà ní títì pa nítorí ohun tó pè ní ìwà ìpanilára orílẹ̀-èdè Amẹ́ríkà àti àìsí ètò ààbò ní agbègbè náà. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún ló wáyé látàrí akitiyan tí ń lọ lọ́wọ́ láti bá a dènà mọ́ ìpadà sí orí ìgbógun tira ẹni lẹ́yìn tí orílẹ̀-èdè Amẹ́ríkà ti dáwọ́ ìkọlù wọn dúró lórí Iran fún ohun tó ti ju bí ọ̀sẹ̀ méjì lọ wáyé. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, àjọ eléré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Nàìjíríà yan àjọ NFF àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Canada AFC Toronto ó ní wọ́n ti bu ẹnu àtẹ́lu èébú ẹlẹ́yàmẹ̀yà tó ń wáyé tí agbọ́wọ́ àárín ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons Esther Okoronkwo lójú òpó ayélujára lẹ́yìn tí wọ́n jalè owó rẹ̀ lákòókò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó jẹ́ ti àwọn obìnrin fún tọdún 2026 nílùú Morocco. Òṣìṣẹ́ ilé ìtura kan lọ́wọ́ ti bà lẹ́yìn tí ó jí owó Okoronkwo. Àwọn aláṣẹ Morocco wọ́n sì ti gba owó náà padà fún agbábọ́ọ̀lù ọ̀hún tó ń ti ìdájọ́ ẹ̀wọ̀n oṣù 6 eléyìí tí wọ́n dá fún onítọ̀hún. Pẹ̀lú ìgbésẹ̀ náà, agbọ́wọ́ àárín ọ̀hún ló wá di fífojúsùn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú èébú ẹlẹ́yàmẹ̀yà àti àwòrán ọ̀bọ eléyìí tí wọ́n fi ń ṣọwọ́ sí i lórí afẹ́fẹ́. Nínú ọ̀rọ̀ tó jáde lọ́tọ̀ọ̀tọ̀ látọ̀dọ̀ àjọ NFF àti ikọ̀ AFC Toronto, wọ́n ṣàpèjúwe èébú náà bí ohun tí ò yẹ àti àtúnjẹ́rìísí àtìlẹ́yìn wọn fún Nàìjíríà lágbàáyé tó ń ti àtẹnumọ́ wípé èébú ẹlẹ́yàmẹ̀yà tàbí ìyàsọ́tọ̀ kò sí ààyè fúnrú ẹ̀ nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin tó ń ṣèwádìí lórí àjọ PFIPC náà ti ń dojúkọ ìpele tí ń ròkè sí i láti mú iṣẹ́ ìwádìí wọn gbòòrò nípasẹ̀ fífi ìwé pe olórí òṣìṣẹ́ ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà. Ọ̀gá àgbà ọlọ́pàá Túnjí Dìísù ló ti ṣe àtúntò nínú ẹ̀ka ọlọ́pàá Nàìjíríà pẹ̀lú ìtújáde lójú ẹsẹ̀ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá 10 níye sí àwọn ibi tó ṣe kókó lórí ìṣàkóso àti ìkọ́ni jákèjádò orílẹ̀-èdè yìí. Ìbéèrè ń ròkè nílùú Cameroon lórí àìsí nílé ọlọ́jọ́ gbọọrọ ààrẹ Paul Biya, ẹni tó ti wà nílùú Switzerland fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀. Àwọn aláṣẹ wọn pé olórí ọ̀hún rìnrìn àjò lọ sí Geneva lọ́jọ́ 7 oṣù kẹfà fún ìsinmi ráńpẹ́ láti dúró taya rẹ̀. Iran bu ẹnu àtẹ́ lu ààrẹ Ukraine Volodymyr Zelensky lẹ́yìn ìkéde wípé àwọn ikọ̀ ológun Ukraine ṣèkọlù sí ọkọ̀ ojú omi tó ní í ṣe pẹ̀lú Iran lórí omi Caspian. Ìkọlù èyí tí Tehran pé ó gbẹ̀mí awakọ̀ ojú omi kan. Nínú ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Nàìjíríà àti ikọ̀ Canada AFC Toronto wọ́n bu ẹnu àtẹ́ lu èébú ẹlẹ́yàmẹ̀yà sí agbọ́wọ́ àárín ikọ̀ Super Falcons Esther Okoronkwo lójú òpó ayélujára lẹ́yìn tí wọ́n jí owó rẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin tilẹ̀ adúláwọ̀ tọdún 2026 nílùú Morocco. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní. Àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn náà ló wáyé látọwọ́ Kúnlé Olówù. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893. Bákan náà ẹ bá wa nífẹ̀ẹ́ kẹ́sì bá wa pín káàkiri lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage, lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Fún àwọn ìròyìn eléyìí tó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ ká mọ̀ nípa rẹ̀, ẹ kàn sínú kùlù ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ọlọ́run yóò bùkún fún yín.